for long and for about last year, actually, we are prepared. We will be watching the other two. Oh, when you know, I want to get your more women possible. TTP, your mama. Oh, moving, but you get a lot of them. And then you shall do. I do better all along. Little we pay, possibly not children can do too. Go where we are, and go where we go to shape at that picture. You know, I hear only Baba Wani, only Christy. You know, what's it to bed? Maybe we pay in Papua or Los CSA Jesu. So here we do know, and our family on Google to shell it. O se le lo Christi to si jase onpe o dupe olorun O si gbadura wipe gbogbo ti o ke ku wa je pe to okan ko wa ninu wa ta o ko so ni titi dori omo titi dori awon omo omo gbogbo Jesu a o ko so ni deyin a o si ni waye ti lojiji a dupe ni owo ijo Olorun nitori wipe emi ti mo soro bo jina si bi die lawon akoko to je wipe ijo Olorun sa gbogbo ipa ti wọ́n sì ṣe àdúró tí fún ìdílé mi pàápàá fún bàbá wa yìí lóríṣiríṣi ọ̀nà àdúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run á dúró ti ìjọ ọlọ́run mo gbàdúrà wípé ohun tó ṣẹlẹ̀ yìí kò ní jẹ́ àkófà nínú ìjọ ọlọ́run ní agbára kristi ọdún ajìnà síra rẹpẹtẹ lẹ́yìn èyí ohun rere ńláńlá la máa gbé ṣe nínú ìjọ mi ọlọ́run pátí wọ́n máa tẹ̀síwájú nínú iṣẹ́ ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ àyìn tí ẹ jẹ́ bàbá wa ìyá wa ẹ̀yìn àgbààgbà nínú ìjọ yìí fún àdúró tí yín mo dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì tó wà níbí èyí tí ò ṣojú mi tó tóbi létí ló pọ̀ jù pàápàá fún àwọn sisters wọn both young and old fún àdúró tí wọn lórí ìdílé wa I really appreciate all of you àdúrà mi ni wípé ọlọ́run á túbọ̀ máa dúró tì yín ní gbogbo ọ̀nà yín adúpẹ́ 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 pé òkun a ò lè dúpẹ́ tán a fi òkun fún ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá náà mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àti obìnrin ìjọ nítorí pé wọ́n dúró ti wà lọ́pọ̀lọpọ̀ mo dúpẹ́ fún arọ láyọ̀ abọ̀ láyọ̀ ohun bí kan ò ṣẹlẹ̀ adúpẹ́ torí pé nínú ọjọ́ òní tá à ń ṣèjáde ìgbà má lè ṣèjáde tó bá jẹ́ pé nǹkan búburú ṣẹlẹ̀ adúpẹ́ torí pé àwọn bàbá wa nínú olúwa gbogbo ìgbà náà ń gbàdúrà fún bàbá wa tó di olóògbé yìí wọn ò lè ṣe wá wálé wá bá wa nígbà tí dájú ò lè jáde mọ́ bàbá wa wọ́n wá gbàdúrà fún ní orúkọ jésù ìjọba ọ̀run ní àbíbọ́sọ ìwọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbààgbà ìjọ yìí tí wọ́n dúró tì wá náà jẹ́ kójú tì wá tó dúró gidi bí ẹni mọ̀ wá ti pẹ́ ṣùgbọ́n èyí tó jù ń bẹ̀ ni pé ìjọba ọ̀run wa àdúrà tó máa fi ràn wá lọ́wọ́ ni pé ìdílé náà kó má ṣe túká gbogbo bí bàbá yẹn ti fi ẹ̀yìn ilẹ̀ fún mi nìkan kan ló àwọn yẹn kó má ṣe ọ̀nà mọ̀ lọ́wọ́ kó bá ṣe òfin pẹ́ tó láyé kí n mọ̀ sáré kankan. Ní orúkọ gbogbo ìjọ ọlọ́run lápapọ̀ bàbá yín dúpẹ́ bàbá olóríire èèyàn ni wọ́n ìgbà sọ pé ẹni tó bá máa kú rèé kí ni ìwà mi ọwọ́ ara ẹ̀ bá fi fà ìjọ tá à ń ṣe praise worship àti àṣẹ fún wọn sáńsàn sọ́ọ̀ bàbá bẹ̀rẹ̀ sí ké ń lọ́yẹ̀ mo ní àwọn kéèkẹ́ ó ga ọ ṣẹ́dípọ́ tó ti ń òbí máa dábọ́ lórí wọn sí ìyẹn ló ń pè nífẹ̀ẹ́ ó lómi àfúyàwó àní àkókò kú ẹ̀ lọ́nà ìgbà tí ó kù kí ló ṣe kíni kí ló dà ìmí nǹkan èpè ìyàwó ló máa pa èpè lẹ́yìn èpè lọ́la ní kí mọ́tò pa àbí kí nǹkan kan ṣẹlẹ̀
o ti wa bi gba ti e lo sugbon ti fe lo wa ah ti je wa bo nu koto fe yan si ma o le ni o e o hun ba ta tun te ohun yen tun won lara mama ati baba baba gun eyo gidi ni won nitori my brother my sister my brother my sister ta wa mo won si ni o le ma da para bo wa tun wa la ni wa bi ba e won ma da pa won te ma pa wa le ni gan so te ba ri olori gugu eyan to ba ku ko si ewo ewo ni ta lo yen mi ro pe igba meji mi ro ku para won mi ro pe ko mo sele mi abe gbo pe abu mo sele se bi gbo won de wa lati ba don o wa lati gba ore oba e te soro e ore ka biesi so gugu wa ta lo layo de la ta ya ko o lo le baba ko won ni to ba ku ko ma o ni eko ni ko si mo si o ni ke ko ko ma ru on ka kiri o irobo ni ngbo kuno ma deru ona lo je mo ka won to won yan ni gba o nje to fe je lo after o ni lo o ro wa le o ro wa le o o ba keru won ko moto wallahi moto bi maru lo won lo a to ku ata lai o to ku to ku le yen o tu se wa ru para wa si eko so olori re ni baba a ma fi asiko yi so fun yin eyan mo e je ki ife ko wa lai se eto ẹ jẹ́ kí ìfẹ́ ìjìnlẹ̀ ẹni pé pàtí à ń sọ̀rọ̀ bàbá ẹ̀yìn ló ń sọ ó ń dùn mọ̀yìn lẹ́nu ó ń dùn mọ̀yìn iṣẹ́ kan ni bàbá ṣe tó iṣẹ́ yìí náà ní káwá náà kábẹ̀rẹ̀ sí ṣe àwa náà akọgbọ́n tó ti yẹ yín sí ẹ jọ ẹ má yára yín o kínú bàbá lè máa dùn kínú màmá náà lè máa dùn ẹ má fi màmá sílẹ̀ o ẹ má jìnà sí wọn o ẹ má yára yín o ẹ má bàrà yín jà o èṣù ni kó sáàárín ó yẹ wọ lẹ Amen.